lẹ́kọ̀ọ́ oṣù orúkọ ṣe yín o orúkọ yín gangan. orúkọ mi ni Adébíyì Adéṣeyẹ Olúwatóbilọ́ba. Adébíyì Adéṣeyẹ Olúwatóbilọ́ba tó ká tó dárúkọ iṣẹ́ yín gangan ṣé ìlú ilẹ̀ ń gbé ni àbí ìlú Nàìjíríà? ìlú yìí ni mò ń gbé. ìlú ilẹ̀ ń gbé tó iṣẹ́ ọ̀gbọ̀n gan lẹ́yìn láyò pàtó èyí tẹ̀ ń ṣe tí gbogbo aráyé fi ń gbà fún. mo ń ṣe social work ni mo ṣe lè pè ní Yorùbá social worker ni mí. social worker kódà social worker kódà iṣẹ́ ìwà rẹ̀ ń ṣe é sì yín o tó wá gbé yín wá sí ilé iṣẹ́ wa yìí lónìí gangan. Stewed magazine ló gbé mi wá o. Stewed magazine. bẹ́ẹ̀ni Stewed òun ló gbé mi wá sí bíbá yìí lé. ìyẹn pé magazine ẹ̀ ń ṣe. bẹ́ẹ̀ni lọ́wọ́ báyìí. Magazine tá a bá fojú ọdún wo ọ̀rọ̀ magazine yìí ọ̀pọ̀ tí wọ́n wà ní iṣẹ́ ìgangan ìlú London tó ń ṣe magazine tí mo sì lè mọ̀ dáadáa àmọ́ ọ̀nà wà ní ti ń gbà yàtọ̀ ara wo lẹ̀ ń dá tó fi dàbẹ́ ni pé ẹ rò pé tiyín yìí yóò tayọ láàrin àwọn ẹlẹgbẹ́. ṣé ẹ̀mọ̀ kó tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀sọ́ náà ẹni wípé ọ̀pọ̀ èèyàn ló ń ṣe magazine mo ti wo gbogbo magazine yẹn kí tó wò wípé mo fẹ́ ṣe Stewed mo ti wo gbogbo ẹ̀ mo ti nǹkan táwọn òyìnbó máa ń pè ní visibility studies. ẹ ti ṣe visibility studies ti yín lórí gbogbo magazine yìí. mo dẹ̀ rí pé nǹkan kan ṣì wà tó kù tí wọn kì í ṣe there's something missing which is ọbẹ̀ ṣàmọ̀kọ́ tó ń pè ní ọbẹ̀ ṣàmọ̀ wípé tí ok ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí orúkọ magazine mi Stewed ló ń jẹ́ nǹkan tí àwa ń gbé kò ju pàtí lọ ní pàtí dẹ̀kẹ̀ kò sí bó ṣe lè rí wọ́n á dín ata wọ́n á dín ọbẹ̀ sí nílẹ̀ ẹ̀jẹ̀ dáadáa so nǹkan táwọn ń gbé gọ́gọ́gọ́gọ́ ìyẹn gbogbo àwọn tó kù tí mo rí wọ́n ń wọ politics wọ́n ń wọ ètò òṣèlú wọ́n ń wọ entertainment wọ́n ń wọ sport àwọn òwò gbogbo yẹn pàtí yín tẹ́ bá fẹ́ ṣe ẹgbẹ́ wá síbẹ̀ àwa bá yín ṣe yẹ. ẹ bá wa ṣe dáadáa. bẹ́ẹ̀ dáadáa. ó dáa bá a bá wo àwọn ẹlẹgbẹ́ yín tó ń ṣe magazine dáadáa nílùú yìí àwọn olówó àwọn tó ti jẹun kánú àwọn tó ti jẹun tán òun ló máa ń dàbẹ̀ ní wọ́n sábà gbé jáde bíi kọ́lọ́ ya àwọn Dangote nínú London yìí náà ẹni tó bá jẹun kánú magazine ò ní gbé ṣé kí lè rò pé tí ń fi yàtọ̀ sáàrin yẹn. tèmi fi ìtọ́tọ̀ ń fi yàtọ̀ ní wípé kò ń ṣe àwọn olówó nìkan ni ó jẹ́ kí a máa rí ojú wọn nínú àwọn magazine gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ àwọn tó yẹ pé wọ́n ti ṣe síwájú mi tẹ́lẹ̀ ló ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tó lówó yẹn ló ń gbé bọ̀ àwọn kan wà tó ń pè ní middle class people and they are middle class and tó jẹ́ wípé àwọn náà ó wù wọ́n kí wọ́n rí pàtí wọn àbí nǹkan ìyẹn tó bá ṣe lórí magazine. náà tó ń ṣe ń ṣolówó kankan tí mo dẹ̀ mọ̀ wípé wọ́n ní agbára láti ṣe wọ́n ní agbára wọ́n dẹ̀ owó dẹ̀ wù wọ́n máa ń wù wọ́n náà káwọn náà yọ lórí ẹ̀ lórí magazine also àwọn ẹni gọgọgọgọgọgọ ní business. àwọn tí ó wà láàrin méjì yẹn lọ́tọ̀ lẹ́yìn ń ta sí kì í ṣe olówó náà wá wá àgbà àmọ́ kì í ṣe gọgọ lè ní kò ṣe nǹkan tẹ̀mí focus gọgọgọ nìyẹn àwọn tó wà láàrin tó yẹ wípé mo mọ̀ wípé mo sọ fún yín lẹ́kọ̀ọ́ pé mo ti ṣe feasibility studies mi lára mo ti calculate àti lọ drawing board àti ṣe oríṣiríṣi so àtìgbà tó dẹ̀ ti jáde o mi ò lè parọ́ tọ̀ yìí mi ò lè ká iye àwọn tí wọ́n ti already sọ fún mi wípé ok ọjọ́ báyìí o nínú ọdún yìí kọ́dún yìí tó parí ní inú oṣù kẹwàá which is the month of October wọ́n ti sọ pé ok Stewed magazine afẹ́ kẹwàá ṣe kí ni káwá bá wa gbé pàtí wa káwá bá wa gbé ọjọ́ ìyẹn wa sórí platform yìí. kódà bá a bá rẹ́ni tó fẹ́ ṣe ìnáwó nísìnyí nítorí pé ìlú London yìí yàrá gbogbo à ń faṣẹ́ iṣẹ́ àwọn ilé ẹ̀kọ́ kan náà gbogbo rẹ̀ náà kọ́ ni iṣẹ́ ọlọ́pàá máa ń ṣe wa ní oníṣẹ́. kódà ṣé bẹ́ẹ̀ kọ́ bá fẹ́ ṣe ìnáwó ń sìn tó bá pè é gbọ́dọ̀ o Stewed magazine o Stewed máa bọ̀ wá sí pàtí mi o wọ́n bá mi cover ìnáwó yìí
kẹsì sọ di magazine báyìí ṣé owó yóò gara. owó mi kò mo ti sọ lẹ́ẹ̀kan síwájú wípé àwọn tó wà láàárín kan tí mo sọ yẹn ni ó wà fún táwọn olówó náà bá wá àwọn òbí òkè yẹn olówó ẹ̀yẹkẹ́yìn náà lè ṣe kí ni kẹ́lẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú owó yẹn ẹ̀ṣẹ̀ báyìí fún àwọn tó wà láàárín mo ní bìlíìfù wípé kò sí iye tí mo lè sọ fún wọn èyí ò lè pa wọn lára. bó jẹ́ wípé iṣẹ́ bábà ni mò ń ṣe ń sìn mo lè pè yín. ẹ lè pè mí. bó jẹ́ iṣẹ́ kíá ni mò ń ṣe mo lè pè yín. ẹ pè mí. sí problem. tó ẹ̀rọ ìlú London orí ìrédé o magazine rẹ̀ still lọ pé ọdún still magazine ìyẹn ni pé kì í ṣe fún àwọn olówó nìkan ẹni tí ò bá tètè ìjẹun kálógún pàápàá náà lè pè still magazine ìdí rèé tí a fi gbé ètò yìí kalẹ̀ láti ran ara wa lọ́wọ́ ní ìlú èbó ṣe é rí ọ̀dọ́mọkùnrin rèé tí ó ń jà takuntakun kóun lè jẹ́ èèyàn ní ilé ayé yìí ẹ jẹ́ ká ràn án lọ́wọ́ ẹ jẹ́ ká ràn án lọ́wọ́ fún gbogbo àwa tá a bá ní ìnáwó kan tàbí ìkejì láti ṣe láti dájọ́ àyẹ̀sọ́nà ọjọ́ ayẹyẹ yín lágbára náà bá mi bà láwùrà bí kò ní di ọjọ́ yẹ̀yẹ́ o láṣẹ Èdùmàrè ẹ pé ọ̀dọ́mọkùnrin yìí still magazine kọ́ wa bá yín dára sí ìnáwó yín ó dà kílẹ̀ tó máa ń ṣe ní magazine ní iṣẹ́ magazine gangan ni o bẹ́ẹ̀ bá di pàtí ń sìn kí ẹ máa pẹ́ tí ń ti yàtọ̀ sí àwọn onífọ́tò tó ń yàwòrán kí ni ọ̀nà wo. ṣe yí a ní different packages tá a máa ń ṣe tí mo dẹ̀ mọ̀ wípé kò lè ní àwọn èèyàn lára tí ẹ bá fẹ́ ká wá still magazine wá sí ayẹyẹ yín tá a bá fẹ́ ká gbé full package wa ní full package tá a máa ń gbé wá àwọn máa gbé banner tiwa wá pẹ̀lú red carpet. ẹ tún máa ń ṣe red carpet náà. bẹ́ẹ̀ni a ṣe red carpet event fún yín at a price tí kò ní ní lára àwọn mọ̀ tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ká gbé banner wá àbí ká gbé gbogbo red carpet wá ó tún ní bàtúnṣe máa ń ṣe ìyẹn tó bá fẹ́ mọ̀ yẹn máa ẹ pè mí lórí aago àájọ sọ yẹn. gbogbo ẹ̀yà aráàlú London ṣe rí pé oríire dé kò ní wá lára kò ná wa lówó kankan lọ títí owó àkà náà ní ti magazine rẹ kò ń ṣe pé wọ́n fẹ́ ṣe ìnáwó sí i wọ́n máa kẹ́mi ara rẹ̀ sókè pé gbogbo fẹ́ rówó pe magazine báyìí wọ́n lọ ṣé mi tí ì tí ì rówó gba fídíò ní fẹ́ gba magazine ojú tàbí mo magazine lókè bíi 2,000 3,000 ẹ̀rọ àti máa bá ẹni wọn abẹ́yìn ọ̀ṣẹ́ wo yẹn owó àkàwé ẹ̀kọ́ lásán ẹ̀rọ oríire ti dé ẹ bá mi pe nọ́mbà yìí fún gbogbo àwọn ará ilé tí wọ́n ń wò yìí. nọ́mbà mi is 0740 492 7023. lẹ́ẹ̀kan sí o. 0740 492 7023. tó nọ́mbà still magazine òun ni ẹ ti gbọ́ yìí àní oríire ti wọlé bá wa kò yẹ yín bí a bá ṣiṣẹ́ tá a kówó jọ tá a gbé ẹ̀wọ̀n mo fẹ́ ṣọjọ́ bí ṣé ń tún lọ́wọ́ ọ̀nà àrà tẹ máa ń gbà ya àwòrán tí yẹn fún ọjọ́ ìbí. ṣe mọ̀ pé magazine ni àwọn ṣe àwa dẹ̀ ó ní àwọn shot táwa máa take àwọn máa capture moment ni ó ní àwọn shot táwa máa take tí photographer tẹ bá gbà ó lè máa ronú lọ síbẹ̀ kò ṣe wípé bí a wípé kíní o as pẹ̀lú bí mo ṣe mọ̀ nípa iṣẹ́ yìí tó ó ní àwọn moment táwa máa capture àwọn òní sọ fún yín gbẹ́gẹ́ dúró kẹ́yà fọ́tò àwọn máa ṣọ́ ẹ̀yìn ni tá a máa fi get moment yẹn tẹ́nìkan bá wá tó bá sọ fún yín wípé ọjọ́ pátí yín òun ò jẹun kíníkan àwọn máa tó àṣírí ẹ̀ fún yín moment yẹn àwọn capture. láì sọ fún yàn pé jókòó báyìí ẹ ṣe báyìí ká yà yín ẹ wà yà láìmọ̀ oníjẹgbà tó lójó bí bá ń bá èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́ rán moment àwọn máa capture ni moment yẹ pé ẹ máa cherish gan títí tẹ pé tẹ bá ní gan nílé tẹ bá rí tẹ bá print tẹ bá rí tẹ bá ní copy wa lọ́wọ́ ẹ máa tọ́jú ẹ̀ sínú shelf ní fẹ́ jẹ́ kí èèyàn kan tamper pẹ̀lú ẹ̀. bẹ́ẹ̀ òun ni still magazine ṣe ní ìlú London iná lẹ sí wà. bẹ́ẹ̀ ní ìlú London náà làwọn. ǹjẹ́ ó ní àkókò kan tí àwọn ènìyàn lè pè yín àbí gbogbo ìgbà ni wọ́n lè pè yín. sígbà tí wọ́n lè pè mí àfi tí máa wà pẹ̀lú madam. òun là ń gbọ́ yìí àmọ́ mo ní ìbéèrè kan láti béèrè lọ́wọ́ òní. bí ènìyàn bá jẹ́ mẹkáníìkì ibì kan ṣáà ni yóò kọ́ kọ́ iṣẹ́ yìí. iṣẹ́ kíyẹ́ tí ènìyàn bá òun kó máa yàn láàyò kó máa ṣe pàápàá jùlọ bí iṣẹ́ kíá nílùú òyìnbó ń bíbá yìí wọ́n kọ́kọ́ ní ká lọ fún training àbí nǹkan kan. ó dà iṣẹ́ magazine yíyá yìí
ìjẹ́ ẹ̀kọ́ níbi kankan. yeah bẹ́ẹ̀ ni. wọ́n gbọ́ lé. And that's a very long story. Mo ní uncle kan, uncle yẹn wà ní America. Uncle mi yẹn wọ́n ṣe online magazine na wọ́n ṣe. Online magazine? Yeah, they call it African Examiner. You can go to ẹ̀sùn ìbò èyí ló ṣe sọ́ndẹ̀. www.africanexaminer.com. Then all them tún ṣe publication kan tó yẹ pé visible publication náà pè ní Total Politics. Total Politics, yeah. So ní gbogbo moment yẹn mo lọ ṣe internship pẹ̀lú wọn, mo wà pẹ̀lú wọn. Though wọ́n kún mi rò bóyá wọ́n rò àwọn mo ṣiṣẹ́ fún wọn fún mi lówó kò mọ̀ sọ yẹn, but at the same time èmi jẹ́ the kind of person tó yẹ pé kò síbi tí mo bá wà tí mo wà pẹ̀lú yàn mo máa ń learn one or two things lára ẹ̀ torí pé kò sínú téèyàn mọ̀ tán kò téèyàn mọ̀ lèèyàn mọ̀ kò téèyàn mọ̀ èèyàn mọ̀ nìyẹn. So me I'm this kind of person who must seek for more knowledge. So nígbà tí mo wà pẹ̀lú wọn lóò àwọn kan síbẹ̀ ọ̀rẹ́ wọn kan lọ́jọ́ ń ràn ẹ̀ but ẹni yẹn ti di olóògbé sí i ọlọ́ba àfọ̀nkẹ́ wọn. So máa nìyẹn gọ́gọ́gọ́gọ́ tí mo sọ̀rọ̀ wọn yẹn olú máa ń fojú mi sí wípé Tóbi báyìí ló ṣe máa ṣe báyìí ni o tó bá ti ṣe báyìí ni o báyìí ló ṣe máa ṣe báyìí ni o òun ló fi di wípé láti gbà yẹn lẹ̀kẹ̀ ló ti stick sí mi lára bẹ́ẹ̀ ni tí mo tó gbé kìíní yìí wọ́n ti ṣáà fi gbogbo àṣírí yẹn wọ́n ti fi hàn ní gbogbo rudiment yẹn gbogbo ẹ̀ ni wọ́n ti fi hàn ní. ó dáa bí iṣẹ́ kan bá ń gbé ní tá a bá túṣu dé di kòkó rẹ̀ a ó bá àwọn àjálù kan pàdé bíi ìgbésùbù kan yóò lọ sókè yóò lọ sílẹ̀ ẹ̀jẹ̀ mú báyìí àwọn òwò lè bá ṣiṣẹ́ yìí àti wípé iṣẹ́ magazine yìí ó bí ènìyàn mélòó lè dárúkọ fún wa tẹ̀ ti ya magazine fún tó jẹ́ bẹ́ẹ̀ ni. ṣé rí kí n tó kúrò kí n tó tẹ́lẹ̀ ó ní ìkan tí mo kọ́kọ́ ń ṣe à ń pè ní royalty and style. ṣẹ̀rí nígbà tí mo fẹ́ go into it yẹn nílùú Nàìjíríà nìyẹn nígbà tí mo fẹ́ go into royalty and style mo wò wípé kí ni mo fẹ́ ṣe náà ok mo ti kúrò lọ́dọ̀ uncle mi yẹn kí ni mo fẹ́ ṣe ẹ̀mú tábìlì mi Nàìjíríà ṣe rí mo wò pé ok àdéhùn mi fẹ́ lọ sí ṣe politics mo fẹ́ ṣe sports entertainment but ẹ kì í focus lórí bóyá culture and tradition. So royalty and style is about culture and tradition. Ó mean pé àṣà ilẹ̀ wa ní gbogbo ìgbà yẹn àwọn ọba nìkan lè máa ń yà àti tó máa ń ṣe bí any cultural festival. ṣe lè mọ̀ pé kò sí ọba nínú ọdún kan ọba máa ṣe coronation anniversary ọba máa ṣe birthday ó lè ṣe wedding fọmọ ó lè so gbogbo wa kò lè sí kí ọba fẹ́ ṣe orúkọ báyẹn even governor state yẹn gómìnà state yẹn àwọn ń bẹ so important people máa ń wà níbi tí ọba bá wà so mo lè sọ fún yín pé ọba ìlú kan ní Ìlara Ẹ̀pẹ́ ọba náà ti wà jánsìn kọ́nà fún mi kẹ́kẹ́ kábíyèsí yẹn anytime tí wọ́n ti débẹ̀ báyìí tó bá ti sọ fún wa pé gbogbo royalty yẹn wà nísàlẹ̀ ó máa mú mi bọ̀ lókè torí pé kí ni ọ̀rọ̀ ọba nìkan ni bàbá yẹn máa ń gbé ọ̀rọ̀ ọba nìkan and ibi tí the last one tí mo ṣe Olúwo of Ìwó ní Ọ̀ṣun state. ẹ̀yà Olúwo ìfúwò. bẹ́ẹ̀ ní Ọ̀ṣun state Ìlọrin rẹ̀ mo ti padà ń gbà ẹ̀ kó tó di wípé mo rò wípé jẹ́ kí n sinmi fúngbà díẹ̀. ó dà nílùú London tá a wà yìí bíi magazine bíi mélòó lè ti ṣe ní London tá a wà nínú rẹ̀. ẹlẹ́ẹ̀kejì rèé nílùú London ní àyín tí ó sì ní ènìyàn lára ọkùnlówó rẹ̀ ní ọ̀dà ẹ ṣé mo dúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ wà lé ẹ máa ṣe mo dúpẹ́ o tí apèyìntẹ́ jẹ́ ẹ jẹ́ sáré kí gbọ́ ọ̀wọ́n tèmi tí mò ń rí lọ́lọ́ báyìí mo kí Ọmọlára Ṣíwọ́kù ẹ káàbọ̀ sí orí ètò yìí mo kí ẹ̀gbọ́n mi dáadáa Adéwálé Ahmed Alao ẹ máa káàbọ̀ sí orí ètò yìí mo kí olórí Ògúnrẹ̀mí Àbẹ̀wàjí ẹ káàbọ̀ mo kí ìyá mi dáadáa Kàfáyátù Balógun KB ẹ káàbọ̀ sí orí ètò yìí mo kí ẹni bí ẹni èèyàn bí ènìyàn ìyẹn Adéọlá Ọmọwùmí
Akínbọ̀adé ẹ máa kábọ̀ sí orí ètò yìí tó Steel Magazine àwọn ni àmúwá sí orí ètò ní ọjọ́ títí òní wọ́n ní kí ẹ pè wọ́n fún gbogbo ayẹyẹ èyí tí ẹ bá fẹ́ ṣe ìdí rẹ̀ tí iléeṣẹ́ Physical Media Entertainment tá a fi wà rèé láti gbé gbogbo àwọn ògo wẹrẹ èyí tí ń bọ̀ lẹ́yìn ẹ jẹ́ ká gbé wọn sókè àwọn àgbààgbà yìí wọ́n ti jẹun kánú àwọn ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi kó wá ya magazine bẹ́ẹ̀ bá ní magazine rẹ̀ tó bá mú dé tán àbí pépà. òkè mi kàn lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ kí ni nǹkan tí ẹ fẹ́ràn nípa magazine. Gbogbo nǹkan pátápátá lè mi fẹ́ràn magazine yìí o nítorí pé nígbà tí èmi mú dání ẹ kọ́ ti bi ohun tẹ́ ẹ fi ṣe bó ṣe rí lọ́wọ́ lásán inú mi dùn kò ń ṣe àwọn magazine kan tí ó dàbí bíbélì àbí kùránì yóò wo bí nǹkan mi báyìí eléyìí ò rí bẹ́ẹ̀ o number one ó kọ́ fẹ́rẹ́ dáadáa ó dùn mú lọ́wọ́ èkejì ọwọ́ àwòrán tẹ̀ ń yànú rẹ̀ yìí àwọn máa rẹ náà kétékété báyìí àfi bẹ́ẹ̀ ni pé ká mú jáde ní inú rẹ̀ iṣẹ́ òun ni wọ́n ẹ wò nílẹ̀ gbogbo ẹ̀yà alẹ́ kóòdù wípé ẹ lè rí dáadáa àmọ́ wọ́n béèrè ìbéèrè ńlá kan náà gbogbo ẹ̀yin ènìyàn tẹ̀ ń wò mí lé ẹ̀yọ̀ kan péré ni ẹnikẹ́ni tó bá gbà á mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ ti ní ẹ̀bùn magazine wọ́n fún iná ọ̀fẹ́ ní ọ̀fẹ́ òun ni wọ́n ní ká fún ènìyàn ọ̀fẹ́ ní ó wà ní ilé agodo wa bíbáyìí bó o bá fẹ́ ṣáà ti kàn sí mi lórí 078-503-97511 wo kò sọ nǹkan kódà kí ẹ máa ṣe barbecue lẹ́kùnlé rẹ̀ ẹ lè gbé sínú magazine. summer time la wà yìí ní London ẹ fẹ́ ṣe barbecue ẹ fẹ́ ṣe bridal shower ẹ fẹ́ ṣe baby shower ìgbéyàwó kò sí nǹkan tẹ́ bá fẹ́ ṣe àmọ́ bá yín gbé síbẹ̀. àmọ́ mo tún rí àwọn oúnjẹ nǹkan nínú magazine ẹ̀wọ̀n tún ní oúnjẹ báwo lè ṣe. ṣe rí ìpolówó ẹnìkan ṣé mo lè sọ ẹ sọ. ṣe rí ẹni ìpolówó ilé onídòdò wọ́n máa ń ta oúnjẹ ni. onídòdò. nígbà tí mo fẹ́ ṣe edition ilé mo gbé lọ bá ó dé òun láìkí ẹ irọ́ òun máa ṣe kí ni òun gbọ́dọ̀ place advert lórí ẹ̀ kíní kan ló ní ó fi place advert lórí ẹ̀ kò lẹ́ ń ṣòwò nìkan wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n place advert lórí magazine dáhùn sọ̀rọ̀ lọ́wọ́ ẹ dọ́wọ́ báyìí. ohun ẹ̀ wọ̀ yìí ohun ayẹyẹ káyẹ tó o bá fẹ́ ṣe nílùú London ìwọ yàgbé kàn sí Steel Magazine ẹ tún pe nọ́mbà yín yẹn jáde fún wọn lẹ́ẹ̀kan sí. 0740 492 70 23 lẹ́ẹ̀kan sí o. 0740 492 70 23. ó dà ṣé bí ènìyàn bá ní ohun kan àbí kejì tó bá ń ṣe tó bá kẹ́ bọ́ ń gbé sí orí magazine yìí náà bí olóúnjẹ ni o bí àwọn tó máa ń dirun ni o bí nǹkan kan ṣé ẹ lè gbé sínú magazine náà. tẹ́tí mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí àtijọ́ tí summer edition wà nílé so autumn edition lè ń bọ̀ àtijọ́ tí summer edition yìí ti jáde fóònù mi gan sí mi àwọn èèyàn ń pè mí pé àwọn láìkì nǹkan táwọn rí torí ó wà ní Manchester ó wà ní Liverpool ó wà ní Sheffield lọ́wọ́ báyìí pẹ̀lú London pẹ̀lú ó wà ní London báyìí torí ibẹ̀ ni mo ní àwọn tó ń bá mi àwọn distributors wà tó distributor so fóònù mi ò tiẹ̀ sí mi gan láti jọ ẹ̀ wọ́n ti gbé so kò sí nǹkan tó yẹ fẹ́ ṣe lórí ẹ̀ tí a ní gbé síbẹ̀ nǹkan tá a máa ṣe níbi ká increase pages tá a ṣe. pages tá a ṣe kó kún dáadáa ó dẹ̀ máa fẹ́lẹ́ lọ́wọ́ kò ní wúwo. ó dáa ṣé bí n bá pè é sí pé still o àwòrán tèmi ní fẹ́ kó wà ní ojú àkọ́kọ́ ewé yìí ṣó ṣe é ṣe fún mi báyìí. ó ṣe é ṣe and there's one thing tí mi ò tí ì sọ ṣe rí Steel Magazine ẹ má bínú mo fẹ́ sọ òyìnbó. ẹ̀sùn ìbò nítorí pé kò ń ṣe ètò Sunday ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ extra rẹ̀ ọ̀dà ṣe ń sọ fún mi pé you are allowed to speak English. ṣe rí Steel Magazine is in quote is the lifestyles of Africans living in the United Kingdom. Oh. That is the lifestyle of Africans living in the United Kingdom. Tí ẹ bá dẹ̀ máa ṣíwò ẹ rí wípé kò wà limited to Nigerians alone. Okay. Yeah, there is àwọn Ghanaians wà lórí ẹ̀ àwọn Zimbabweans wà lórí ẹ̀ so àwọn bó ṣe rí nìyẹn kò tó sọ yẹ yín so
ẹ̀tọ́ ilé kan wípé tá a bá fẹ́ ká wòrán yín wà ń bí báyìí àwòrán yín lè wà ń bẹ torí wípé kí ni African ní UK lẹ̀ ń gbé so kí ẹ tó lè wà níwájú ẹ̀ ó máa ní mo àti rí ipa nǹkan tẹ̀ ń ṣe nǹkan tẹ̀ ń ṣe impact yín sí impact yín as an African ní United Kingdom ẹ̀yin dẹ̀kẹ̀ ẹni impact tó pọ̀ gidi gan so táwọn máa wà ń bẹ ẹ wà níwájú ẹ. ẹ ṣe mo dúpẹ́. tó mo rẹ́ nìkan ní àyín o Bámidára Abániṣe wọ́n ní best show wọ́n ní encouraging our talented youngster from Nigeria. I really appreciate your media outreach. wọ́n ní Facecap you are very kini o ẹ̀jẹ̀ ń ṣí bẹ̀rẹ̀ dáadáa. Facecap wọ́n ní you are very bright and inspiring presenter. wọ́n ní I am your humble fan from Southern California. Wow! Kábíyèsí. May God will continue to strengthen your wisdom for good work you're doing for our collective cultural heritage. Best regard. Èmi náà tán. Southern California. Orí mi wú o. Ìyẹn ni pé kò síbi tí wọn kò ti ń gbọ́ ètò wa yìí ó ń kárí àgbálá ayé ni. Tó ẹ ṣe mo dúpẹ́ fún orí yìí tí ẹ fún mi yìí orí mi ń wú bí alájọ Ṣómólú náà ní. Tó ètò yìí wà fún gbogbo àwọn upcoming artists. Gbogbo nǹkan tó o bá ń ṣe upcoming náà ni ọ́ tó rí pé ọwọ́ rẹ̀ ò tí ì tètè dáadáa ṣáà kàn sí Facecap Media Entertainment kò bá jẹ oúnjẹ ló ń tà kò bá jẹ nǹkankan ló ń ṣe tó fẹ́ kí ajé kó bẹ̀ sí gbogbo jẹ tó fẹ́ kí àwọn ènìyàn mọ̀ dáadáa má bọ̀ nílé iṣẹ́ Facecap Media Entertainment. tó Stewart òun ni ẹ̀rí yìí o wọ́n ti sọ fún yín pé owó iṣẹ́ tí wọn kò ní lára rárá owó ìmúkọ́ owó òmùgàrí lásán ni. owó tẹ̀lé afford ni mo wà ń lu yìí so mo dẹ̀ mọ bó ṣe yóò ṣe ń rí lára kò sí bó ṣe lè rí ẹ máa owó tẹ̀lé afford ni nǹkan tí wọ́n lè tọ́lé afford. ó dára kí ìwé yìí kó lè kárí fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní ilé báyìí wọ́n béèrè òwe ńlá kan lọ́wọ́ gbogbo wa o ẹ máa múra lẹ́ o àwọn kí n tó béèrè òwe yìí ó yá lọ́dọ̀ Olúbàdàn ń bọ̀ ní ìlú London ẹ máa múra òwe mi ń bọ̀ o a fẹ́ ṣe èyí tá à ń pè ní nǹkan rabata èyí ó ń ṣẹlẹ̀ olùyọ̀. àwọn ọmọ Ìbàdàn lẹ́ ń ké sí ẹ̀ ẹ bá ń gbọ́mọ òkè làǹtìlàǹtì Òkè Ìbàdàn festival àkọ́kọ́ orú ẹ̀rẹ́ ní UK ní Europe kò wáyé rí kò ṣẹlẹ̀ rí gbogbo ọmọ Yorùbá ọmọ Ìbàdàn lé Olúyọ̀ ló yẹ gbéra gẹ̀gẹ́ gbéra sọ ẹ jẹ́ wá pàdé kábíyèsí wa His Imperial Majesty ọba Àkànmú Sálíù Adétúnjì Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ajé ògúngún nísàn one pẹ̀lú olórí wọn olórí Rasheedat àti gbogbo àwọn olóyè láti ìlú Ìbàdàn pátá ẹ jẹ́ gbéra gẹ̀gẹ́ ká gbéra sọ o ní Friday September 27 ló máa wáyé from 8 p.m. to 3 a.m. ní tíkẹ́ẹ̀tì £40 ní Ankara ni wọ́n fẹ́ £40 náà ní aṣọ kan fẹ́ èèyàn kan pẹ̀lú invitation kan ni o kò jẹ́ bó ṣe jẹ́ VIP £100 ní group of 10 VIP £800 ní gbogbo wa àjọṣewọ̀ ní bàjẹ́ fáǹkàrà àti ẹ tàbí tíkẹ́ẹ̀tì tiẹ̀ ẹ pè Toplotel lórí 07403032871 tàbí ẹ̀bùnlọ́mọ Adétúnjì lórí 079-602-42987 PNS promotion 074-603-00707 Ayọ̀ Jamiu 074-748-33337 Rẹ̀mí Gbàdàmọ́sí Info Creation 079-464-69916 àjọṣe gbogbo wa ò ní bàjẹ́ venue Maywo Community Trust Maywo Stadium off Idatin Road Lion Center Bolina Road London SE18 3LD United Kingdom. tó ẹ káàbọ̀ sórí ètò yìí mo sọ fún ilé kan wípé a ó máa ṣe àjọyọ̀ ọjọ́ bí pẹ̀lú arábìnrin wa kan ní kòpẹ́kòpẹ́ ìyẹn ń bọ̀ lọ́nà lẹ́yìn ètò yìí ni tó mú kí èèyàn mi ènìyàn yẹ Fọlákẹ́ Ọdúntàn ẹ jọ̀wọ́ o ẹ pàdé mi láago mẹ́jọ ni o láti ṣe àjọyọ̀ ọjọ́ bí ìyá wa kan ẹ̀yìn tí ìfẹ́ bẹ́ yẹn tó owó mi rẹ̀ o mo fẹ́ kí magazine kárí wọ́n béèrè òwe tó rọ̀ òwe tó le ẹ bá mi parí òwe yìí o àìfinipẹ́ni àìfènìyàn ẹni bá mọ̀ ọ́ ẹ jẹ́ kí n kà mí báyìí mo fẹ́ kó kárí mi o òun mo ṣe béèrè òwe èyí tí ó rọ̀ bí àkàrà yìí àìfinipẹ́ni àìfènìyàn ẹ parí rẹ̀ ẹni bá lè gbá ẹni bíi márùn-ún
àbí mẹ́wàá tó bá gbà magazine steward yìí ṣé steward. stewed. stewed ọbẹ̀ ló débẹ̀ ẹ̀ta ọbẹ̀ stewed ọbẹ̀ tó dùn ọbẹ̀ tó dùn yẹn ni stewed yìí àìfinipéni àìfènìyàn ẹni bá mọ̀ ẹni mẹ́wàá péré tó bá mọ̀ ni o ẹ̀yin lè jẹ ẹ̀bùn magazine yìí ẹ̀ rí àìmọye àwọn ènìyàn tẹ́ ẹ mọ̀ dáadáa nílùú London ní àyín ọ̀wọ́n ni à ń gbé sí ìhàyín bó jẹ́ bàbá bó jẹ́ kíára bó ohunkóhun tó o bá ń ṣe wò ó bó o bá fẹ́ kí magazine yìí gbé ọ a ò rí ọ níbẹ̀ ẹni bá mọ̀ kó wá sọ tó ìbéèrè mi rè still ṣé ọ̀fẹ́ ni magazine yìí àbí wọ́n lọ rà ní ṣọ́ọ̀bù ni. ṣẹ́rí ní for now àti ìta ta ẹ rí nínú àwọn African shops ẹ bá débẹ̀ ẹ mú wọn fún yín lọ́fẹ̀ẹ́ ẹ bá bèrè bẹ̀ wọ́n fún yín bẹ́ẹ̀ ni. lọ́fẹ̀ẹ́ ẹ ṣe mo dúpẹ́ àti ìta ó dá still nítorí pé gbogbo magazine dada mi ò bá ṣọ́ọ̀ṣì kankan pàdé nínú rẹ̀ o ṣé ẹ máa ń lọ ya àwọn ṣọ́ọ̀ṣì náà àwọn mọ́ṣáláṣí. ṣẹ́rí ó ní another version of Stewed magazine ìyẹn tó máa jáde ní ìyẹn máa jáde ní next ó máa jáde very soon ṣẹ́rí ọmọ ìjọ mímọ́ ni mí ọmọ ìjọ mímọ́ ni mí so ó ní version tá a fẹ́ ṣe version fún àwọn ti ìjọ mímọ́ tó jẹ́ wípé ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe ìkórè àgbà ìkórè ọmọdé ìkórè gbogbo ẹ̀ ìkórè ọmọdé ti kọjá but ìkórè àgbà tó ń bọ̀ yìí gbogbo ìjọ mímọ́ tó bá ń wò mí báyìí a máa wà ní gbogbo ìkórè àgbà yín tá a máa gbé. ìyẹn pé bí àwọn churches náà bá pè yín tó máa pè wá ẹ lọ ṣe fún wọn náà bí mọ́ṣáláṣí bá sì pè yín náà. kò sí bí mọ́ṣáláṣí pè bó jẹ́ rí dín bó jẹ́ wọ́n má ti pè àwa bí àdáyé náà. tó gbogbo ẹ̀yin mọ́ṣáláṣí bá tààtẹ̀ ìbẹ̀rù London yìí ẹ kàn sí Stewed magazine láti wá báyìí ya gbogbo àwòrán yín kó wà nínú magazine báyìí. tó Aláwìyé Ìdòwú wọ́n parí òwe yìí o wọ́n ní àìfinipéni àìfènìyàn wọ́n ní òun ló mú ará oko sọ́bàǹtẹ́wọ̀lú ẹni àkọ́kọ́ nù èmi ò mọ̀ bí ọgbà o tó mo rí Adéọlá Ọmọwùmí Akínbọ́adé wọ́n ní ló ń jẹ́ kí ara ilé wu bàtà wọ́n ní ló jẹ́ kí ara ilé wọ bàtà wọ ìlú ṣé bẹ́ẹ̀ ni èmi ò mọ̀ bí ọgbà o tó mo rí mo dúpẹ́ Òtúnkọ́lá Òní àwọn ní àìfinipéni àìfènìyàn ló mú kí ara oko wọ bàtà wọ ìlú. ara oko wọ bàǹtẹ́ wọ ìlú bàǹtẹ́ ṣé bó ṣe ń sọ náà nù ṣá ṣé wọ bàǹtẹ́ ni àbí. àwọn ènìyàn mẹ́ta ti dá mi lóhùn lórí ètò yìí àwọn ènìyàn mẹ́ta ti dá mi lóhùn owó yẹn rèé o àìfinipéni àìfènìyàn ní ṣe kí ni àìfinipéni àìfènìyàn ní ṣe kí ni. mo rí Ọmọlára Ṣíwọ́kù wọn ní àìfinipéni àìfinipéni ènìyàn ń pe àìfènìyàn ló mú ará oko sán bàǹtẹ́ wọ ìlú ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ tó ìtì mọ̀ àmọ́ ẹ jẹ́ ká yìí ó dà a ní ìṣẹ́jú méjì ká fi mú ètò yìí wá sí òpin ó dà Stewed amọ̀rẹ́lẹ́wà mi fún gbogbo àwọn ọ̀dọ́mọkùnrin tí ń gbé London lọ́wọ́lọ́wọ́ báyìí àmọ́ kò síṣẹ́ ẹ rí ọmọ kéékèèké ní ìgboro tó ń gún ọ̀bẹ tó ń yọ àdá amọ̀rẹ́lẹ́wà mi fún lọ́rùn wọn bẹ́ẹ̀. ṣe rí àmọ̀ràn tí máa fún gbogbo àwọn ọmọ yìí ni wípé kí oníkálukú ti ọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ̀ nítorí wípé ìjọba tuntun tó ṣẹ̀ dé yìí ìjọba Boris Johnson ìjọba kò gbérégbé ẹ rántí pé nígbà kan tó jẹ́ mayor of London wọ́n ṣe stop and search gbá research yẹn ni o wọ́n ṣe stop and search àkókò yẹn náà ti dé o ìgbà tó ṣe manifesto ẹ̀ ó sọ wípé òun máa employ 20,000 police officers káàkiri gbogbo UK nísìnyí stop and search ti bẹ̀rẹ̀. ó ti bẹ̀rẹ̀ báyìí. bẹ́ẹ̀ ni tàbá rí ẹnikẹ́ni tó ń mú ọ̀bẹ rìn tó ń mú àdá rìn ó kó sọ́wọ́ nìyẹn o wọ́n náà dẹ̀ ń jẹ́ kí gbogbo wa kó sọ́wọ́ àmì Ọlọ́run ọba. so kí oníkálukú ṣe kí ni kó ti ọwọ́ ọmọ ìkọ́ṣọ́. tó káwọn òbí náà lè bá wọn ọmọ wọn sọ̀rọ̀.
ẹ ṣe mo dúpẹ́ a ò ní jù báyìí lórí orí ètò yìí mo rí ẹnìkan lẹ́ẹ̀kan sí Aláwìyé Ìdòwú ní àìfinipéni àìfiniyànpéniyàn ló mú àròkọ sọ́bà ń tẹ́wọ̀ ló Bámidára Abániṣe náà sọ wípé àìfinipéni àìfiniyànpéniyàn ló mú àròkọ ìrọ̀ kò yé mi o àìfinipéni àìfiniyànpéniyàn wọ́n ní ló àwọn Yorùbá pé mi ò láfojú I am not really sure but I am learning thank you so much. tó ṣé ní fún ẹnìyàn tó ní I'm not really sure I'm learning ẹ bá ń fún wọn lẹ́yìn. you know what gbogbo ẹ̀yin tí a gbọ́ ohùn yín lórí ètò yìí gbogbo yín pátápátá ní ẹ ti jẹ ẹ̀bùn magazine láti lè ṣe steward yìí gbogbo yín pátá ni o ẹ jẹ́ nǹkan yín kẹ́ ẹ gbọ́ o Aláwìyé Ìdòwú ẹ jẹ̀bùn Bámidára Abániṣe ẹ jẹ̀bùn Ọmọlára Ṣìwọ̀kú ẹ jẹ̀bùn mo dúpẹ́ Ọ̀tọ́kọ́lá Òní ẹ ti jẹ̀bùn Adéọlá Ọmọwùnmí ẹgbẹ̀bùn Fọlákẹ́ Ọdúntàn ẹgbẹ̀bùn Aláwìyé Ìdòwú. Aláwìyé Ìdòwú ṣe mọ́ lára. mi ò mọ̀ bọ̀ ṣe àwọn náà dáhùn. mo ti pè wọ́n Aláwìyé Ìdòwú náà ti jẹ̀bùn wọ́n jẹ̀bùn gbogbo ènìyàn wọ́n ti jẹ̀bùn Bámidára Abániṣe ẹ jẹ̀bùn Rosemary Abíọ́lá ẹ jẹ̀bùn Ọmọlára lẹ́ẹ̀kan sí ẹ jẹ̀bùn Adéwálé Ahmed Aláwọ̀ àní ẹ̀yin náà gbẹ́ ẹ̀bùn kódà olórí Ògúnrẹ̀mí Abẹ́wàjí ẹgbẹ̀bùn ìyá mi Kàfáyátù Balógun ẹ̀yin náà ẹgbẹ̀bùn ẹ ṣé mo dúpẹ́ o lágbára àbàmì ọba aláwòrán bí gbogbo ibi tí àwọn ọmọ yìí náà bá wà wọ́n máa bá aláàánú pàdé láṣẹ Èdùmàrè gbogbo ẹnikẹ́ni kẹrẹ èyí tí ó ń gbìyànjú láti wá nǹkan àbí ìkejì ṣe lágbára àbàmì gbogbo yín náà ni ẹ ó rí bá ti ṣe ẹ ó sì rí ọ̀nà gbégbà kí n tún máa lọ rí ètò yìí ọ̀rọ̀ ìṣítì rèé o ẹ mú ọ̀rọ̀ ìsanwó òsì ẹ má fi jẹun kò sí iṣẹ́ bójú ojí mi tó o bá ń ṣe nílùú èbó mo fẹ́ kó mọ̀ wípé iṣẹ́ tara ẹni ní tara ẹni yóò máa jẹ́ ẹ jẹ́ ká gbìyànjú o bá jẹ́ nọ́ọ̀sì o bá jẹ́ dókítà o bá jẹ́ nǹkan kan kódà kó jẹ́ kẹ́rà ohunkóhun tó o bá ń ṣe lọ́wọ́ báyìí tó jẹ́ pé bójú ojí mi ṣe ní ìyẹn ni pé gbìyànjú àti wá nǹkan kékeré kan èyí tí o máa ṣe lábẹ́lẹ̀ tó jẹ́ títì rẹ nítorí pé ìgbà kò lọ bí òrèrè tó wọ́n máa fi ń ṣe lọ mo dúpẹ́ lọ́pọ̀ ìjọba mi pàdé o ẹ ṣé mo dúpẹ́ o ojú tẹ fi ń wò mí ojú yín ò ní fọ́ èyí tẹ fi ń gbọ́ mi etí yín kò ní di o àmọ́ ẹ má gbàgbé o ní kò pẹ́ títí aago 8 a ó bẹ̀rẹ̀ ètò kan èyí tí a fi ṣe àjọyọ̀ arábìnrin wa kan màmá wa ni tí wọ́n ń ṣe ọjọ́ ìbí ní òní ẹ̀kọ́ ọ̀rá lé. mo kí gbogbo ara lé o gbogbo ẹ̀yin tí ẹ dá sí ètò tì ní yìí o Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa fi wá sí àwọn àwọn olùkọ́ ìpínlẹ̀ ètò yìí ẹ pè wá bàbá ṣe ti